Dédé àsìkò gbogbo bí tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá wa Ọlọ́run aláàánú olùfẹ́ wa ọ̀wọ́n, àdúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà láti tún rí ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù kejìlá yìí. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín, aláàbò olùpamọ́ wa, ibi ìsádi wa. Ọ̀rọ̀ tí a gbéyẹ̀wò lé ní kó ṣe ayé àti ọkàn wa ní rere àti àbá rere tí ẹ ní fún wa àti èyí tí a ní fún ara wa, kí ẹ̀yin Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ, èní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 14 oṣù kejìlá. Àkòrí tí a ó gbé yẹ̀wò lénìí sọ wípé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. A mú àkọ́sórí wa nínú ìwé Kólósè orí ìkíní ẹsẹ̀ 20, Kólósè orí ìkíní ẹsẹ̀ 20. Àti nípasẹ̀ rẹ̀ láti bá ohun gbogbo làjà, lẹ́yìn tí ó ti fi ẹ̀jẹ̀ àgbélébù rẹ̀ parí ìjà. Mo ní nípasẹ̀ rẹ̀ wọn ìbá ṣe ohun tí ń bẹ ní ayé tàbí ohun tí ń bẹ ní ọ̀run. Nígbà tí àwọn bíbélì kíkà wa nínú ìwé Pétérù kínní orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlógún títí dé ìkọkàndínlógún. Ìwé Pétérù kínní orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlógún títí dé ìkọkàndínlógún. Níwọ̀n bí ẹ̀yin ti mọ̀ pé a kò fi ohun tí ìdí tí ó ń díbàjẹ́ rà yín padà bíi fàdákà tàbí wúrà kúrò nínú ìwà asán yín tí ẹ̀yin ti jogún láti ọ̀dọ̀ àwọn baba yín, bí kò ṣe ẹ̀jẹ̀ iyebíye bíi ti ọ̀dọ́ àgùntàn tí kò ní àbùkù tí kò sì ní àbàwọ́n, àní ẹ̀jẹ̀ Jésù Kristi. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún alẹ́ ní ọjọ́ àbámẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lágbára ju bí ọ̀pọ̀ ènìyàn ṣe rò lọ. Ó jẹ́ ohun ìjà tí ó pé tí a lè lò láti fi borí ọ̀tá, èṣù àti àwọn ọmọ ogun rẹ̀, gẹ́gẹ́ bí a ti ṣe rí nínú ìwé Ìfihàn orí ìkejìlá ẹsẹ̀ ìkẹwàá dé ìkọkànlá. Mo ti gbọ́ ohùn rara ní ọ̀run wípé nígbà yìí ni ìgbàlà dé o. Mo sì ti gbọ́ ohùn rara ní ọ̀run wípé nígbà yìí ni ìgbàlà dé àti agbára àti ìjọba Ọlọ́run wa àti ọlá àti Kristi rẹ̀, nítorí tí a ti lé olùfisùn àwọn arákùnrin wa jáde, tí ó sì ti wọ tí ó ń fi wọ́n sùn níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru. Wọ́n sì ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà, nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn. Wọn kò sì fẹ́ràn ẹ̀mí ara wọn, àní ní títí dé ojú ikú. Mo máa ń kojú ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ pẹ̀lú àwọn agbára ibi, mo sì máa ń borí nítorí mo ti kọ́ bí a ṣe ń lo ẹ̀jẹ̀ Jésù ní gbogbo ìgbà. Ní ìlú Amẹ́ríkà, àtúnṣe kan ìkarùn kan wà tí ó wà sí òfin ìlú tí a wí pé àtúnṣe karùn kan wà sí òfin ìlú tí ó wí pé ènìyàn ní ẹ̀tọ́ láti má dáhùn ìbéèrè kankan tí agbófinró bá béèrè, kí irú ẹni bẹ́ẹ̀ má bàa kó bá ara rẹ̀. Nítorí náà, tí o bá gbọ́ tí àwọn ọmọ Amẹ́ríkà kan bá wí pé mo pe àtúnṣe karùn-ún, irú ẹni bẹ́ẹ̀ fẹ́ pè fún ẹ̀tọ́ rẹ̀ tí ó ní abẹ́ òfin tí òfin ti gbé kalẹ̀. Ní ọ̀kan náà, nígbà tí ọmọ Ọlọ́run bá pe ẹ̀jẹ̀ Jésù, irú ẹni bẹ́ẹ̀ pe ẹ̀tọ́ rẹ̀ tí ó ní nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù tí a ti ta sílẹ̀ lórí igi Calvary. Nínú àwọn ètò yìí, ó wà nínú ìwé Àìsáyà orí ìkẹtàléníàádọ́ta ẹsẹ̀ 5. Ṣùgbọ́n a ṣá a ní ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa á ní ara nítorí àìṣedéédéé wa. Ìnà àlàáfíà wa ń bẹ ní ara rẹ̀, àti nípa iná rẹ̀ ni a mú wa láradá. Ó kò lè ní ìjàmbá lọ́wọ́ èṣù, nítorí Jésù Kristi ti jìyà fún àìṣedéédéé rẹ̀. Èyí jẹ́ ààbò fún ọ lọ́dọ̀ agbára òkùnkùn. Bákan náà, èṣù kò lè fọwọ́ kan ọ̀rẹ́ rẹ kankan tàbí ẹbí rẹ tàbí àwọn ohun ìní rẹ, nítorí kò gbọdọ̀ ṣe ohun kan tí yóò dí àlàáfíà rẹ lọ́wọ́, nítorí Jésù ti fi ara rẹ̀ sílẹ̀ fún ìjìyà náà. Bákan náà, ìlera rẹ wà ní ọwọ́ rẹ̀, nítorí nípa iná rẹ̀ a mú ọ láradá. Olùfẹ́, o lè borí èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, nítorí ní kété tí o bá pe ẹ̀jẹ̀ náà, ohun gbogbo tí Jésù ń jìyà fún yóò wá sí àárín ìwọ àti èṣù, yóò sì sọ fún un kí ó fi ọ́ sílẹ̀ o.
jẹ́ kí ó jẹ́ àṣà fún ọ láti máa pe ẹ̀jẹ̀ Jésù ní gbogbo ìgbà. Ìwọ yóò sì ní ìrírí aṣẹ́gun nínú Kristi. Kókó ọ̀rọ̀ ìṣe: jẹ́ kí ó jẹ́ àṣà fún ọ láti máa pe ẹ̀jẹ̀ Jésù sórí ara rẹ àti olólùfẹ́ rẹ àti ohun gbogbo tí o ní. Ẹ jẹ́ á sọ pé ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, bo ayé mi o, bo ìní mi o, bo ohun gbogbo tí mo ní, bo ọmọ mi, bo ọkọ mi, kí o sì bo ìdílé mi. Ẹ̀jẹ̀ Jésù yóò bò wá ní orúkọ Jésù. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.